Ará ẹ dìde, ẹ bá mi jó, ènìyàn mi ẹ bá mi yọ̀. Olúwa mi ló gbé mi ga, nínú ewu gbogbo ó pa mí mọ́, nínú ewu gbogbo ó mú mi yè. Kí ló wá yẹ mí bí kò ṣe ọpẹ́? Ọpẹ́ ni tèmi lọ́jọ́ gbogbo. Ọpẹ́ ni mo wá fọjọ́ òní dá o. Tèmítáyọ̀ orí mi àfiré ni lọ́jọ́ gbogbo. Ọba dání má gbàgbé tó tún jẹ́ rọ́dún. Èmi mọ rírì rẹ̀, alápá kábíkábí. Gbìngbìn ni kí awúwo má ṣe gbé. Ọba fa ìpọ́njú fúnni láyọ̀. Mo dúpẹ́ lórí ọkọ, mo dúpẹ́ lórí àwọn ọmọ, mo dúpẹ́ lórí iṣẹ́ mo dúpẹ́ lórí ẹbí mi, mo dúpẹ́ lórí àwọn tó ń kàn mí, mo dúpẹ́ lórí gbogbo olólùfẹ́ mi. Ọlọ́run ẹ máa ṣe ọ̀pọ̀ lájọ bẹ̀rẹ̀ réje yìí tí wọ́n ò sí mọ́, wọn ò máa fi yọ wọ́n mo fi ń gbórúkọ Ọlọ́run ọba ga ni. Mélòó ni mo fẹ́ràn nínú oore rẹ̀, ó ju yọrí òkun lọ. Bí gbogbo irun orí mi bá tilẹ̀ jẹ́ kíkìá kò tó láti yin ọba mi, nítorí náà gbèsè ọpẹ́ mi pọ̀ jaburata. Mélòó ni mo fẹ́ ròyìn nínú oore Ọlọ́run, ṣé ti ìdásí ni, àbí ta àbò ni, àbí ti rírí jẹ ni, àbí ti rírí mu ni, àbí ti rírí ná ni, àbí ti rírí lò ni. Oore Ọlọ́run pọ̀ ó ju yanrìn òkun lọ nínú ayé mi. Àánú ṣá ni mo rí gbà, àánú ni mo rí gbà o, àánú ni mo rí gbà o. Wọn lóhun ìṣògo rárá, ṣùgbọ́n ọba tó lóhun yóò ṣàánú fẹ́ni tóhun yóò ṣàánú fún ló ń ṣàánú fún mi. Àánú ló ń kà fún mi, àánú Olúwa ò sì ní fi mí sílẹ̀ nígbà kankan. Tèmítáyọ̀ orúkọ ròyìn ó jàre. Mo dúpẹ́ pé tèmi ti tayọ̀, ayọ̀ abara bíntín, ayọ̀ ti fi lé mi ṣe ibùgbé. Ayọ̀ mi ò sì ní di ìbànújẹ́ lágbára Ọlọ́run ọba. Olúwa bùkún mi, àlórúkọ ti rò mí sẹ́. Èmi ń jọlá ìbùkún Olúwa nínú ayé mi. Abundant blessings ní tèmi ó jàre. Owó á wá mi wá, ìrì á wá mi wá, àlàáfíà tòun àìkú balẹ̀, ọ̀rọ̀ yóò fi lé mi ṣe ibùgbé. Ojú mi ò ní rí bí, ibi ò ní bá mi, ọ̀rọ̀ gbogbo tó ń pa mí lẹ́rìn ò ní pa mí lẹ́kún. Mi ò ní dopò ọ̀sán gangan, mi ò sì ní tọ́lọ́wọ́ sáré ọmọlágbára Ọlọ́run ọba. Èmi fúnra mi ò ní fa ìsàn ló gbà, iṣẹ́ mi ò ní di iṣẹ́ iṣẹ́ mi ò ní di iṣẹ́, owó mi ò ní dówó lówó, ọmọ mi ò ní dọmọ lọ́mọ, ọkọ mi ò ní dọkan lọ́kọ. Iwájú lọ́pẹ́ bí ti rẹ́ sí, iwájú ni wọ́n máa lọ lágbára Ọlọ́run ọba. Mi ò ní dèrò ẹ̀yìn.